kú dédé àsìkò gbogbo bí tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, olùfẹ́ wa wọ́n, alásìlẹ́yìn wa, ẹni mímọ́ tí ń gbébi gíga, àṣeyín lọ́ba fún àánú àtojú rere tí a rí gbà láti tún rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kọkànlá. Ọ̀pọ̀ ọjọ́ rọ̀ ilẹ̀ fi mu, àánú yín mú wa wà láàyè, ojú rere yín pa wá mọ́, oore ọ̀fẹ́ yín ó tì wá lẹ́yìn. A sì gbàdúrà wípé gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa, ẹ̀yin Olúwa yóò mú kúrò ní orúkọ Jésù. Ẹ ó sì fún wa ní ìṣẹ́gun pọ́nbélé, àti pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lẹ́yìn àti àdúrà tí a ó gbà, a ó fi àṣẹ dá wa lóhùn nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ẹtì, ọjọ́ kẹjọ oṣù kọkànlá. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé àdúrà ìdúpẹ́. Àdúrà ìdúpẹ́. A mú àkóso orí wa nínú ìwé Kíróníkù kìíní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Kíróníkù kìíní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó dára, ìfẹ́ rẹ̀ dúró títí láéláé. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rùn ẹsẹ̀ ìkíní dé ìkarùn. Ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rùn ẹsẹ̀ ìkíní dé ìkarùn. Ẹ wá, ẹ jẹ́ kí a kọrin sí Olúwa. Ẹ jẹ́ kí a ró ìwà ayọ̀ sí àpáta ìgbàlà wa. Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wa sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìwà ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Nítorí Olúwa, Ọlọ́run tí ó tóbi ni, àti ọba tí ó tóbi ju gbogbo òrìṣà lọ ní ìkáwọ́ ẹni tí ibú ọ̀gbun ilẹ̀ wà. Gíga àwọn òkè ńlá ní tirẹ̀ pẹ̀lú. Tirẹ̀ ní okun, òun ni ó sì dá wọn. Ọwọ́ rẹ̀ ni ó sì dá ìyàngbẹ ilẹ̀. Ẹ jẹ́ kí a gba àwọn àdúrà tí wọ́n fún wa láti gbà lénìí. Àdúrà àkọ́kọ́ sọ wípé, Olúwa, mo dúpẹ́ fún ayé mi. Kì í ṣe nípa agbára tàbí nípa ipá o ni mo ṣe wà láyé lónìí o. Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run mi tọkàntọkàn. Àdúrà ìkejì, mo dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. O ṣeun fún ìpamọ́ àti fífi àánú rẹ hàn mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di ìsinsìnyí. Àdúrà kẹta, mo dúpẹ́ lọ́wọ́ Baba nítorí a tú mi bí o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìgbàlà ẹ̀mí mi àti ìràpadà mi lọ́wọ́ ìparun àti ní ọwọ́ bìlísì. Inú mi dùn pé èmi yóò jọba pẹ̀lú rẹ láéláé. Àdúrà kẹrin, Bàbá o, ẹ ṣeun fún gbogbo àdúrà tí ẹ ti fún mi ní ìdáhùn rẹ. Mo sì dúpẹ́ gan pé mo lè pè ọ́ ní ìgbàkúgbà. Mo tún dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àdúrà tí kò tíì ní ìdáhùn, nítorí mo ní ìgboyà pé ẹ ní àwọn èrò tí ó dára ní ọkàn yín fún ayé mi. Àdúrà ìkarùn, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tí o pa mí mọ́ nígbà gbogbo kúrò nínú gbogbo ewu gbogbo. Ìwọ mú mi gbé ní abẹ́ òjìji apá ìyẹ́ rẹ. Èmi sì ń dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run mi. Àdúrà kẹfà, Bàbá, mo dúpẹ́ wípé o pèsè fún mi lójoojúmọ́. Mo dúpẹ́ fún gbogbo ohun tí o ti fi fún mi. Mo sì mọ̀ pé ìwọ yóò máa tọ́jú mi nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà ìkeje, Bàbá, ẹ ṣeun fún gbogbo àwọn ará ilé mi àti àwọn olólùfẹ́ mi. Ẹ ṣeun fún àǹfààní tí mo ní níní ènìyàn tí mo lè pè ní ẹbí àti àwọn ọ̀rẹ́ mi. Àdúrà kẹjọ, Bàbá, mo dúpẹ́ fún àpéjọpọ̀ agbègbè tí mo ti ń sìn. Ẹ ṣeun fún àwọn oníwàásù, ìránṣẹ́, òṣìṣẹ́ àti àwọn ọmọ ìjọ mi. Ẹ ṣeun fún gbogbo ohun tí ẹ ń ṣe láàárín wa àti àwọn èrò ìpín àti ète rere tí ẹ ní fún wa. Àdúrà ìkẹsàn, Olúwa, mo dúpẹ́ fún gbogbo ogun tí ẹ ń jà fún mi. Ẹ ṣeun fún ìṣẹ́gun tí ẹ máa ń fún mi ní gbogbo ìgbà àti fún sísọ mí di aṣẹ́gun nínú yín. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa nítòótọ́ o. Kókó kẹwàá, Bàbá, mo dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run mi o. Nítorí ìwọ nìkan ni mo ṣe ní ìrètí ọjọ́ ọ̀la o.
ẹ sì ṣe pàtàkì sí mi Olúwa. Láìsí rẹ o, ìgbésí ayé mi kò ní ní ìtumọ̀. Ẹ ṣé. Kókó àdúrà ìkọkànlá Olúwa, mo dúpẹ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn àǹfààní àti ìbùkún tí ẹ ti ṣí sílẹ̀ fún mi. Ẹ ṣeun gan-an náà pẹ̀lú fún àwọn ilẹ̀kùn tí ẹ ti tì nítorí mo mọ̀ pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tí ó fẹ́ Olúwa. Àdúrà ìkejìlá, àwọn àdúrà ara rẹ sí olùfẹ́ àti olùtọ́jú rẹ. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣe Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.